one of the àwọn tó wá attacking ní wọ́n ti mú báyìí àwọn tó tẹ̀ ti mú he was shouting for àṣírí ẹni bà ló rán òun wá ọlọ́pàá ti mú òun ni wọ́n ń gbé lọ yìí ó pariwo pé àṣírí ẹni bà ló rán òun wá àṣírí ẹni bà ló rán òun wá òun làwọn ọlọ́pàá mú tí wọ́n mú lọ yìí tí wọ́n gbé lọ yìí o òun làwọn ọlọ́pàá mú tí wọ́n gbé lọ yìí wọ́n shouting ẹni tó bá wọn drag ẹ òun ló tó bá wọn ọlọ́pàá jà báyìí o òun ló bá wọn ọlọ́pàá jà ìbá àṣírí ẹni bà ló rán òun wá òun lé léyìí báyìí o níwájú ọ̀rọ̀ mìíràn tó tún wá ń yìnbọn ní sínsìn òun wá mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n tó tún bá everybody jà tí kò ti kú ara àwọn ẹ̀bọ́n tó ń rí lápẹ̀ wọn ti pàrọ̀ ẹ̀ òun ló ń gbé lọ yìí o